spreading to other parts of the electricity compartment. Witnesses say the fire started at about 5 o'clock this morning and was put out at some minutes to 10 o'clock. In an interview, our correspondent Michael Adeyemo with Oyo State Fire Service Director Mr. Moshood Adewi said he suspected that the fire might have been caused by overwork on the affected transformer, which contains highly inflammable liquid substances. The incident, by all observation and looking at what may be the supposed source, we will see that this is a transformer that works for many hours. So maybe the transformer overworked. And when it overworks, there is possibility of spontaneous ignition. It caused fire on its own because it's working with a volatile liquid content. I only want to use medium that when they are about resuscitating the transformer back and all others that were working, they should try as much as possible to make sure there are all effort to speak with the management of the substation proved abortive, as some of the staff said their managing director, who could speak on the matter, was on his way to Ibadan from Abuja. But the staff who pleaded anonymity said the fire, the burnt plant, is likely to affect supply in the entire Oyo State, Sagamu in Ogun State, and Iwo in Osun State. There were 3 minor casualties from the fire outbreak, but no life was lost. Oyo State Governor Seyi Makinde has extolled the virtues of a former governor of Osun State and former National Secretary of the People's Democratic Party, PDP, Prince Olagunsoye Oyinlola, noting that the former governor remained a strong pillar that is needed in the PDP. Governor Makinde, who was in company of national officers of the PDP, as well as some leaders of the party in the southwest geopolitical zones and members of his cabinet, said that though the visit was all about Oyinlola's 69th birthday celebration, the former governor remained one person he would like to return to the PDP. Governor Makinde, who described Oyinlola as his elder brother and uncle, said he brought him the best wishes of the Oyo people and wished him good health. Residents of Oyo State have been enjoined to comply with the environmental regulations of the state, especially as it relates to noise pollution. A statement by the Commissioner for Environment and Natural Resources, Honorable Kehinde Ayola, stated that noise pollution makes the environment unfriendly and as such creates severe distortion on human and mental, and physical health. Ayola said failure to comply would attract heavy penalty and rot of the binding laws of Oyo State. Consequently, Oyo State government, through the ministry, mandated all block industry owners, nightclubs, roadside medicine sellers, churches, mosques, musical vendors, and street dancers to henceforth reduce their noise to permissible level that complies with the existing laws of the state. The Oyo State government has decried the poor quality of job executed by contractors handling the 2017 FGN UBEC / Oyo Superb Intervention Project at the Celestial Church of Christ High School, Okeado, Ibadan. Executive Chairman, Oyo State Universal Basic Education Board, Dr. Nureni Adeniran, expressed dissatisfaction, warning that the state government would not tolerate substandard job by any contractor. Dr. Adeniran also expressed dissatisfaction with the alleged failure of the contractor to install security lights at the school. He revealed that St. Michael's Primary School, Abata, Ibadan, is also a beneficiary of the 2018 intervention project. There was tension in Ladoke Akintola University of Technology, Lautech, Ogbomosho, this morning as an unknown person reportedly put a calabash suspected to be sacrificed in front of a lecturer's office. Students who reportedly came across the sacrifice at the doorstep of the lecturer's office raised the alarm. The calabash, which was wrapped with red cloth and filled with cowries and other items, was placed in front of the office of the senior lecturer at the Faculty of Agricultural Science.
The lecturer in front of whose office the calabash was found is said to be the current chairman of the examination malpractice panel of the institution. The Chief Justice of Oyo State, Justice Munta Abimola, has raised concern over the rate of criminal activities in the state. Justice Abimola raised the alarm while receiving the Oyo State Commandant of the Nigeria Security and Civil Defense Corps, NSCDC, Iskilu Akinsoya, and other key officers of the command at the State High Court Complex in Ibadan. The Chief Justice said the crisis between herdsmen and farmers in the Okeogun area of the state is disheartening and volatile. Speaking, the state NSCDC commandant said he led his officers on the visit to the chief judge to seek the support of the judiciary in order to make efforts of the command to curb crime more effective. Oyo State House of Assembly has revealed what it called duplication of projects, outrageous contract sum, and abandonment of projects in the activities of local government areas and local council development areas, LCDAs, in the state between May 2018 and June 2019. This was part of the findings of the House Ad Hoc Committee set up to investigate the activities of the local government and the LCDAs in the state in the year under review. The Speaker, Right Honorable Adewo Ogunui, in his remark at plenary, said it was unfortunate that the chairman abused their offices by inflicting project costs, duplicating them, as well as embarking on projects that did not have direct impact on the populace. While announcing the setting of another committee to look into the report, the House resolved to sanction any chairman who is found guilty of project duplication and cost inflation. The committee also called on the Ministry of Local Government and Chieftaincy Matters to conduct technical audit of all equipment bought in the local governments and LCDAs within the years under review. In the meantime, Oyo State House of Assembly has appealed to the state government to urgently put measures in place for early detection of Lassa fever and treatment of same in case of any outbreak. The House made the appeal while deliberating on a matter of urgent public importance on the need to prevent the outbreak of the disease in the state, brought before it by Honorable Ridwan Saminu, representing Shaki East, Atisipo State Constituency. The Speaker, Right Honorable Adewo Ogunui, stressed the vital essence of adequate and proper sensitization of members of the public on the need to prevent the deadly disease by keeping their environment clean and free of rats and other rodents already identified as the causative agents. This is coming just days after the Commissioner for Health, Dr. Bashir Belu, told Pensioners FM that the state government had received some personal protective equipment against Lassa fever from the federal government. Yesterday was World Cancer Day. This is a day for the observance of cancer and its prevention. Our health correspondent Yetunde Uki, in this special report, examines the significance of World Cancer Day. Her report. Day marked on February 4 to raise awareness of cancer and to encourage its prevention, detection and treatment. The primary purpose of celebrating these days is to reduce the number of cancer patients by 2020 and to reduce the death rates due to it. World Cancer Day is led by the Union of International Cancer Control, UICC, to support the goals of the World Cancer Declaration written in 2008. World Cancer Day targets misinformation, raises awareness and reduces stigma. There are over 200 types of cancer. Symptoms and signs depend on the specific type and grade of cancer, although general signs and symptoms are not very specific. Some of the common signs in patients with different cancers are fatigue, weight loss, pain, skin changes, unusual bleeding, persistent cough or voice change, fever, lumps or tissue masses. A medical expert, Mr. Leye Ogunleye, said cancer is the uncontrolled growth of abnormal cells in the body. It develops when the body's normal control mechanism stops working.
they can easily develop cancer as a group of diseases involving abnormal cell growth with the potential to invade or spread to other parts of the body. So they are also known as malignant tumor. So when you have a tumor, don't be scared. Not all tumors are cancerous. How can we prevent cancer? Cancer can be prevented by not smoking, eating of more vegetable, eating less meat and refined carbohydrates, eat more fruits, maintain a healthy weight, minimize sunlight exposure. A student of biology education, Ms. Akinlabi Kajijat, said cancer occurs as a result of exposing the body to toxic substances. It occurs due to the exposure of the body to toxic substances, infection, or even accidental mistakes that occur during the process of cell division. Scientifically, there is no prevention for cancer yet, but according to some discoveries from World Health Organization, too much intake or consumption of canned food or packaged food can cause it. Also, some chemicals in the food can cause it. A nutritionist, Domshak Yelde, itemized meals that can prevent cancer and for those who are victims already, control it. And some of those foods, like supplementary diets that a cancer patient should take, is to drink a lot of vegetable juices and fruit juices, and to make sure they choose whole grain bread and cereals a few times in a week. Just choose meatless meals such as vegetable stir fries, and have a leafy green salad with dinner unless you have been told to avoid raw foods by your doctor. Also, limit sugary foods, the kind with lots of calories but very little nutrition. Pick lean meats and fish over fatty red meats and processed meats too. On the level of awareness of cancer, special assistant to the wife of Ondo State Governor Omar Shaliwa Olusegun stressed the need for sustained awareness on cancer. As today is World Cancer Day, it's a globally recognized day to create awareness about all types of cancer that affects both men and women. And then in Nigeria, cancer that affects men most is prostate cancer, and that's why we're focusing on it here today. And one that affects women most is breast cancer. Other Nigerians also express their views about cancer. It kills fast, it affects women. Cancer is an ailment that kills people, especially women, when it's breast cancer. But if there is early detection, it will save lives. So I just think there should be more sensitization on cancer, and people should know more about cancer. As World Cancer Day aims at saving millions of preventable deaths, the call therefore is to raise awareness, educate about cancer, and pressing governments and individuals across the world to take action against the disease. The Vice Chairman, House of Representatives Committee on Air Force, Honorable Abbas Adigu, has commenced training for 150 youths and women on agro-mechanized business in his constituency with 7.5 million naira in order to reduce unemployment and poverty amongst his constituents. Adigu, a People's Democratic Party lawmaker representing Ibadan Northeast, Southeast Federal Constituency of Oyo State, while addressing newsmen shortly after declaring the training open in Ibadan, said each of the trainees would be given 50,000 naira as startup capital. The lawmaker urged the 150 participants in the first batch of the empowerment program to ensure that they used the money judiciously, noting that the empowerment was a fulfillment of one of the promises made while seeking votes for the people. Adigun also said market women in the constituency would be assisted with soft loans. And that ends Oyo State News on Pensioners 106.7 FM. For any information, contact us on these mobile numbers: 081-200-86270, 081-200-86270, or 081-218-89462, 081-218-89462, or visit us at Oyo State Pensioners House, Agbarigo Omireke Ibadan. The news editor is Ayomide Ojenike. On behalf of the production crew, I am Pius Nzabe.
ẹlẹ́mẹ̀ọ̀n ìròyìn ìpínlẹ̀ ọ̀yọ́ ló dé sétí gbọ́yìn láti kọ́ ní pensioners 106.7 àgbárígò onírèké ìbàdàn. Àwọn ọkọ̀ panápaná àtàwọn ọkọ̀ agbómi bíi mẹ́wàá látọ̀dọ̀ àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́ ìjọba àpapọ̀ àtàwọn òṣìṣẹ́ panápaná nípínlẹ̀ ọ̀yọ́ ló péjú pèsè ṣẹ́ka iléeṣẹ́ amúnáwá tó wà láyédè lágbègbè ring road nílùú ìbàdàn láti dẹ́kun iná tó bẹyọ níléeṣẹ́ náà. Gómìnà ìpínlẹ̀ ọ̀yọ́ Ṣèyí Mákindé ti kọrin re kí gómìnà nígbà kan rí nípínlẹ̀ ọ̀ṣun tó sì tún ti fìgbà kan rí jẹ́ akọ̀wé àpapọ̀ ẹgbẹ́ òṣèlú People's Democratic PDP ọmọọba Ọlágúnsóyè Òyìnlọ́lá. Ó sì ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ògúnlọ́gbòǹbò nínú ẹgbẹ́ òṣèlú PDP. Wọ́n ti gba àwọn ará ìpínlẹ̀ ọ̀yọ́ nímọ̀ràn láti mọ tẹ̀lé òfin ìmọ́tótó agbègbè. Ìjọba ìpínlẹ̀ ọ̀yọ́ ti bẹnu àtẹ́ lu iṣẹ́ ṣàgbẹ̀lújòyò táwọn agbaṣẹ́ ṣe tí wọ́n gbé àkànṣe iṣẹ́ àwọn yàrá ìkẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ Celestial Church of Christ High School tó wà lágbègbè òkè Àdó fún. Ìpòrúru ọkàn ló wáyé lónìí nílé ẹ̀kọ́ gíga Fásitì Ìmọ̀-ẹ̀rọ Látòkè Akíntola Lautech nílùú Ògbómọ̀ṣọ́ lẹ́yìnbà tẹ́nìkankan kò mọ̀ gbé ẹbọ síwájú ọ́fíìsì ọ̀kan nínú àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ náà. Ọ̀gá àgbà adájọ́ nípínlẹ̀ Ọ̀yọ́ Musa Abibọlá ti ké gbàjarì lórí bí ẹ̀sùn ìwà ọ̀daràn ṣe gbilẹ̀ nípínlẹ̀ yìí. Bí àná ṣe jẹ́ àyájọ́ àrùn jẹjẹrẹ lágbàáyé níbi tí wọ́n ti ṣàgbéyẹ̀wò àwọn nǹkan tó rọ̀ mọ́ àìsàn náà àti bí wọ́n ṣe lè dènà rẹ̀. Akọ̀ròyìn wa Yetunde Oke nínú àkànṣe ìròyìn yìí ṣèwádìí lórí àyájọ́ àrùn jẹjẹrẹ àbọ̀ rẹ̀ rí lẹ́nu Taiwo Ibrahim. Ọjọ́ kẹrin oṣù kejì ọjọ́ tó yà sọ́tọ̀ bá àyájọ́ ọjọ́ jẹjẹrẹ lágbàáyé. Ọjọ́ ọ̀hún náà yà kalẹ̀ láti fi pàkíyèsí àrùn sí àrùn jẹjẹrẹ àti láti jẹ́ káwọn èèyàn mọ ọ̀nà àti dènà rẹ̀. Béèyàn ṣe lè mọ̀ téèyàn bá ní àti báwọn èèyàn ṣe lè ṣe ìtọ́jú rẹ̀. Pàtàkì àyájọ́ tọdún yìí ó ní láti mú àdínkù bá àwọn èèyàn tó ní àrùn ọ̀hún àti má dínkù bá àwọn tí àrùn ọ̀hún ti ń ṣekú pa. Lẹ́yìn tájà tó ń dènà àrùn jẹjẹrẹ ṣàgbátẹrù rẹ̀ lọ́nà àti ṣàtìlẹyìn fún kíkẹ́fín tán kẹ́fín àrùn ọ̀hún lọ́dún 2008. Oríṣi ìgbà àrùn jẹjẹrẹ ló wà tó sì jẹ́ pé àmìkálukú ló dá lórí irúfẹ́ èyí tó jẹ́ àti ipò tán wà. Àmọ́ tí a kò lè sọ pé àmì kan wà ní pàtó fún àrùn náà. Lára àwọn àmì tó ṣeé ṣe kẹ́ni tó ní àrùn jẹjẹrẹ ni àìlókun, kéèyàn máa gbẹ, káwọn èèyàn má dùn wò bí wọ́n kọ́ ní gbogbo ìgbà, ibà, káyì padà dé bá ohun èèyàn àti kẹ́jẹ̀ máa dà lára ẹni ọ̀hún. Akọ́ṣẹ́mọṣẹ́ oníṣègùn kan ọ̀gbẹ́ni Lẹ́yẹ Ògúnlẹ́yẹ ṣàlàyé àrùn jẹjẹrẹ lẹ́kùnrẹ́rẹ́ ẹ̀gbọ́ síwájú sí. Àrùn jẹjẹrẹ jẹ́ irúfẹ́ àìsàn tó jẹ́ wípé ó ní ṣe pẹ̀lú ìdàgbàsókè sẹ́ẹ̀lì tó jẹ́ pé ó máa ń dàgbà ní ọ̀nà tí ó tọ̀ tó dẹ̀ ṣe é ṣe kó ṣe àkóbá fún ẹ̀yà ara bí wọ́n máa ṣe ń dàgbà sí. Àwọn kan tí a lè jẹ láti fi dènà ẹ̀ tí a bá lè bá jẹ dáadáa ó máa ràn wá lọ́wọ́ dáadáa kò ní jẹ́ kí àrùn jẹjẹrẹ kó ráyè wọlé kí abẹ́rẹ́ kan máa jẹ èso ní ojoojúmọ́. Ẹ̀fọ́ jíjẹ náà ó ní ipa tó ń kó ẹwà. Àwọn oúnjẹ tá à ń dárúkọ yìí ṣẹ̀mọ̀ pé oríṣiríṣi àrùn jẹjẹrẹ ló wà so àwọn oúnjẹ yìí náà kọ̀ọ̀kan ni wọ́n ní àwọn kọ̀ọ̀kan tí ó ń ṣe láti fi dáàbò bo ara wa débi tó pé àrùn jẹjẹrẹ yóò ní wọ ara. Dẹ́n àwọn hóró irúgbìn tó lóyìnbó pè ní whole grains àwọn náà wọ́n dáadáa. Bákan náà ẹni tó jẹ́ amúgbálẹ̀gbẹ́ pàtàkì fún ìyàwó gómìnà ìpínlẹ̀ Ondo tó sì tún bí sí ìpolongo àrùn jẹjẹrẹ nípínlẹ̀ ọ̀hún arábìnrin ọmọṣàlẹ́wà Olúwaṣẹ́un fìdí tó fi yẹ kán pàkíyèsí àwọn èèyàn sáhùn jẹjẹrẹ múlẹ̀. Ọjọ́ World Cancer Day ọjọ́ yìí ni wọ́n ti mú ní gbogbo àgbáyé láti sọ fún àwọn èèyàn nípa oríṣiríṣi àrùn tó yàn wà tó ṣèyàn nínú ọ̀fun wà ètò tó ń ṣọkùnrin wà èyí wọn mú láti sọ fáwọn èèyàn pé kí lílì wà ó ń ṣẹlẹ̀ séyàn. Ọmọ orílẹ̀-èdè yìí kan tún sọ ìwúgbà tiẹ̀ nípa àrùn jẹjẹrẹ. Kánsà àrùn jẹjẹrẹ ó máa ń pa àwọn ìyá ya tubakitara tó tẹ̀lé lọ sí ọ̀túndù léwòsàn kò ní bá. Akẹ́kọ̀ọ́ kan nípa ìṣẹ̀dá omi ènìyàn Akinlabi Khadija jẹ́ kó di mímọ̀ pé àrùn jẹjẹrẹ ló máa wáyé nípasẹ̀ jíjẹ tàbí lílo àwọn nǹkan tó lè ṣàkóbá fara. Gẹ́gẹ́ bó ṣe wá jẹ́ pé èròngbà àyájọ́ ọjọ́ àrùn jẹjẹrẹ lágbàáyé ó ní láti dáàbò bo ogunlọ́gọ̀ àwọn èèyàn lọ́wọ́ ipa ìtọ́jọ́ ìmọ̀ràn wá ní wípé ká lè kún dé bá ètò ìpolongo àti ìdánilẹ́kọ̀ọ́ lórí àrùn jẹjẹrẹ àti láti máa tẹ̀ ẹ́ mọ́ àwọn ìjọba lẹ́lẹ́kàáká káàkiri àgbáyé létí láti gbé ìgbésẹ̀ lọ́nà àti gbógun ti àrùn jẹjẹrẹ. Àkànṣe ìròyìn lórí àrùn jẹjẹrẹ tẹ́ gbọ́ tán lẹ́nu Taiwo Ibrahim ló wá látọwọ́ Yetunde Oke. Ogidi ìròyìn tẹ́ gbọ́ tán yìí lẹ́ ò gbọ́ nínú ìròyìn àṣálẹ́ wa láago méje kọjá díẹ̀.
Ayomide Ojenike lolotu iroyin yi anulu apo fasoyin lo nwa seti gboyin elemeun. Better than 71.